from Sasha Market in Ibadan. Here we have the chairman of the market, Mr. Abdullah. Mr. Abdullah, and the executive member of the market. We just want them to talk about the latest development in the market after what happened. Sir, bi gbogbo nkan ti se sele tawon ijoba ti wa kini asiko kini ibi ti oro oja ededuro nsi nipa awon nkan ti awon to padanu oja won awon to jo tan jo le won tan jo shop won ki le le so fa awon ara ilu te tun fe kon mo nipa bi e se wa nsi. Orugo mi ni Adam Abdulrasheed Ijabi. Oro nipa oro sasa gomina wa ti wa won si oja fun wa won si promise wa pe awon ma empower gbugbu awon ti duki awon jona awon si ma ba ko shop ati awon ile to jona sugbon bayi oja sasa la wa won ti si oja anybody ti naja gbugbu e si ti lo leto leto sugba tun bi olola ju lo wa governor si makide ki won tete ran wa lowo lati sanu wa lati fun alawon kankan wo ti wa ba mo ko shop ati gbogbo wa inu orun la wa ta tin taja bayi ko ti shop kankan lori ile ai to be joba wa awon ti won da kini ile ti won ti na boli only ati shop ki joba wa o dide lati sa won lati ko won tori ru ti won se ohun ti won ba se le ti won je lo won tun pada le lo se to ju be lo loyo state yi baba aseri ki o ti da ko won ti so fun joba baba bale won ti so fun joba awon ta wa nu oja ati salaye awon eni fun joba ki won wa ran wa lowo lati ko won ki won lo jejo nipa gbogbo nkan ti won se yi olohun ni joba je tori origun mererin oja iko ti so gbe kan lori ile be si ni ilu sasa opo ile ti jona aso jona dukia jona emi ti mo duro ti yin mo jo sowo kan 1993 mo ti wa nu oja lati nko se gbogbo dukia ti mo ni lati jona doni ni ko si kankan ma oja bo lo se je alaga ki le fe so ka fi ku oro nile mo kí ẹyin tẹ wá ẹsìn ẹkú ìtìtì wa mo sì kí gbogbo àwọn olùsòwò ọjà yìí náà gbogbo àkólọ kárípọ ọlọ́wà dá padà kò sí nǹkan tí mo fẹ́ fi kun púpọ̀ jù náà ni pé torí púpọ̀ náà àwọn tí ń tajà lọ́jà yìí èmi pàápàá gẹ́gẹ́ bí alága wọn à fi mí lọ́kàn balẹ̀ torí péjọ ìjọ tìjọba ti ṣàdéhùn pé àwọn ò fún wa ní nǹkan wọn ó sì ràn fún wa wọn ti bìlíì pé bóyá bí nǹkan ti dọ́wọ́ mi torí pé kálukú wa ń sọ pé mò ń bọ̀ wọn ọlọ́run kẹyà lógún ọdún àmọ́ àwa rọ lọ́la jù lọ wa a ò fẹ́ kí ti wọ́n dà bẹ́ẹ̀ torí pé nǹkan bá ṣe lẹ́nu ló padà dìtàn lọ́la àṣẹ́lẹ̀dẹ̀ làbò abá a rọ̀ wọ́n torí pé n tó wà lẹ́yìn ó kọjá agbára àwa aráàlú tá a lè sọ pé àbí a fẹ́ ran ara wa lọ́wọ́ ọ̀hún títí ìjọba bá ràn wá lọ́wọ́ ìrànwọ́ wọn tí wọ́n wàá ṣe fún wa náà kán mẹ́jọ pẹ́ torí pé ìrètí pípẹ́ wọn yóò ń sọ kan láàárẹ̀ kálukú ń fojú sọ́nà pàápàá jùlọ bí wọn tiẹ̀ tí ìlágbára àti sọ pé wọn ó sáré bá akọ gbogbo ṣọ́ọ̀bù ṣùgbọ́n ká kọ́kọ́ ṣe ń táwọn ọ̀hún tó já àwọn ìyá wa àwọn ẹ̀gbọ́n wa àwọn ìyàwó wa àwọn bàbá wa tí wọ́n ti ẹ̀fẹ́ ọkọ máa rí ìṣòwò kí wọ́n kọ́ ṣe fún wọn ó jẹ́ nǹkan táwa ń rọ lọ́la jùlọ wa fún ká mọ̀ jò pé ó ti ń pẹ́ jù ó ti ń pẹ́ jù tó bá dẹ̀ ń pẹ́ yóò padà mọ bí nǹkan mí yorùbá lọ́wọ́ tó bá dilẹ̀ lè fún mọ́ bẹ́ẹ̀ ń ṣẹ́ téèyàn ò bá dẹ́ rí nǹkan jẹ pàápàá òsì mọ́ mú yẹn sí àwùjọ ni torí pé ìmọ̀ ṣèṣekúṣe ara òsì ló fà á ṣé o gbẹ́ tí ó wà tí ó fi bọ́mọ ọmọ ń bẹ́nu lé táwọn yá yìí ń bọ́ wọn èrí tí wọ́n fún wọn bá ń bá fi lọ́kùnrin lọ́wọ́ wọn gbà ṣùgbọ́n tó bá rí tí ń tà kó mọ̀ pé tọ́lọ́kọ́ bó jà lórí tó ń gbé kalẹ̀ yìí ojú iṣẹ́ rẹ̀ ni ó gbajúmọ́ àti ìṣèkúṣe ojú ìṣòro fún un torí náà bí àwọn ọlọ́lá jùlọ wa lóòótọ́ wọ́n ṣàdéhùn ṣùgbọ́n afẹ́ káde wọn jẹ múṣẹ kó mọ̀ jò pẹ́ kájọ ń torí tọ́lọ́ torí pé ariwo ti lóòkè wọ́n kó gómìnà wa wọ́n kọ́ narebu wa mínísítà wa gbogbo àárín kankan o wọ́n sàlùkà wà ní pé palliative ó wà àárín palliative empowerment àárín kankan o títí dì sí mo ṣe máa ń sọ̀rọ̀ àwọn ìyá wa àwọn ẹgbẹ́ wa wọ́n ń ròdo kọ́lọ́ mọ́jẹ kan mọ́ sí o kò sí ń ta wọ́n o ìyá ń jẹ wọ́n o torí náà a rọ àwọn ọlọ́lá jùlọ wa láti òkè dáàrin désàlẹ̀ wọ́n mọ̀ wò wá ràn o ká mọ̀ sí jò pẹ́ ọlọ́ba kún wọn lọ́wọ́ àti tiwọn náà ní tú ilé àgbọ̀nà tiwọn náà ní dàrú. From Sasa Market, you have heard from the chairman.
what the people are expecting from the government. They are tired of waiting. They want the government to come up now. If they have not built the shop, they need money to start doing something so that they can be engaged, so that there won't be another problem like this. Thank you. Yomi Olowe reporting from Sasha Market, Ibadan. Thank you.